káàárọ̀ o, Àrẹ̀mú yín ló tún dé, ẹwà èdè ló fẹ́ ṣàn. Ẹ gbé wọn sílẹ̀, wọn kì í ṣọmọ ọwọ́. Wọ́n ní kẹnu lẹ̀, ẹ̀yin fẹ́ kọ́ńdómi sílẹ̀. Jẹ́ kó mi àmùrẹ́ tẹ́ ọlọ́run. Má fọ̀ọ́ká nílòro, má fọ̀ọ́ká sígboro, má fọ̀ọ́ká sílòro, má fọ̀ọ́ká sígboro. Kọ́mọdé àná ó gba worowóró, ó gba worowóró. Ohun tó torí ẹ̀ tó jẹ́ kọ́mọ ó gbélé, kó bá lè gbà á lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ ó padà lóye, ìlágùn omira ìlọ́ṣọmọ́dí. Àwọn tí ìyá ti fi ìgbà kan pè rí láláàánú, ṣe bí òun jọra la fi ń wéra o. Èpo ẹ̀pà jọ pósí èlì ìrí, ìgbín àrè ti kára ń rẹ̀. Ọ̀rọ̀ nílé ajẹ̀gbodò a máa wẹ́ ní kúnra. Arẹwà, arẹwà o arẹwà, adoríkodò má ṣẹ̀jẹ̀. Ṣọ́ra ṣe o, kó má gbabi tó ti wá lọ. Àfijẹ̀lẹ́ńgẹ́ àtẹ̀sọ̀ yìí náà kọ̀ padà lóní kánàkò. Àbẹ̀lẹ̀ ń ta sí ọ̀rọ̀ orí ahọ́n o. Àríyàn ṣọ̀kí ṣọ̀kí ṣọ̀mbọ̀lọ̀. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Títí ayọ̀ kùlùlù a máa dáni lẹ́yìn. Bẹ́ẹ̀ sì ré yíyọ̀ lọ́nà ọdún yọ̀ o. A máa yọ̀ lọ́bọ̀lọ́bọ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ arérílé ka. Ògbé nǹkan mi ṣẹnu wúyẹ́. Mo lè gòkè, mo lè sọ̀. Ádá kó mọ̀nà ibi ìlẹ̀dúgbé wà. Òkè tí bàbá ẹni ogun kò rọra ṣe bẹ́ẹ̀ ni máa bẹ́ o. Má fẹ̀mí ara rẹ wéwu, kó má lọ gbé jòǹgbò. Àgbàlá lúgbú omi a máa gbógun wẹ̀. Etí odò ni olórí irú wọn. Arẹwà patan mọ́ o, arẹwà patan mọ́, arẹwà patan mọ́ o. Ọkọ ìyá rẹ̀ ń bọ̀. Òun fọ́rúgbìn kiri ní gegele ní pẹ̀tẹ́lẹ̀ gẹ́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 . Ẹni bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ojú á rí, ojú rẹ̀ ajá, ojú á rí o. Eré àsápajúdé àtàwọn kanlẹ̀ gbọ̀n gbọ̀n gbọ̀n. Torí o fẹ́ yan gàn gàn gàn. Ṣé pẹ̀tẹ́lẹ̀ ti mú ẹ lábẹ́ rí o? Bàbá padà sòpá. Àwọn kan ń gun níjọ́sí o. Wọ́n tàkìtì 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 títí. Wọ́n mú omi wọn kọ. Ẹnìkan kì í wá gba góòlù lérèfé ilẹ̀. Má forúkà wúrà sí mú ẹlẹ́dẹ̀ o. Ìran túrùkú àfiwá rọ̀fọ̀ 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 rọ̀fọ̀. A tó kọjú sí ọ láti yọ ọ́ lójúgun. Ogun àgbọ́tẹ́lẹ̀ kì í ṣàparọ̀ èyí tó gbọ́n. Bó bá ti gbọ́ kúkú òjò, a dìde fúyà fúyà. A ti gbéra lọ́gán o lọ́gán o. Adarí padà sílé o sílé o. Ṣùgbọ́n ajá bá máa sọnù ẹ̀wẹ̀, ìyẹn kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ ṣé o, ó dàbọ̀. Ká tún fèrè pàdé láàárọ̀ ọ̀la. Àrẹ̀mú yín kí yín o, ó dàbọ̀.